Muda shuru. Olo sa oko o wo na. Pati pati abortion no fun. Ye ko kuna. Ko ba fi saye. Tori de na le de ko ba ti ku. Tu ba de mo su mi. Oni ataba ni na funu. Kama da za ma lewo abi. Ke ba tu ba lori ese o ba ni ba ti ko se oriri. E ma se dajo. On te dit, on va aller te battre pour son jour, on va y aller, tu vas couper, on va dire. Awa, on y va, si, docteur, on y va, ah, qui choloka. Encore, il y a deux sera, on va pas indiquer à bout de l'eau, pas indiquer à l'eau. Ah! Vous voulez, non? Bref, ah, on va vous dire, il est bien là, allez, il est là. Ah, don't know about that. All about the criminal change. So, thinking about the change, could you know? I'm a doctor, and it's only contagious disease. I treat it. Oh, my prophet already. So, I will never see Doctor Niwa. Google Lago de Famara. To the be Abraham Hammer. Only go back to pay your con. Tell me, look at it by Islam. Olorore ju aye ati to nbe ninu e lo. Te ko no ni sabab. Ka sare yo. Ka tu bo si oro festivity ani pe lo oro festivity. Won se Olorun. Won la oro la o ba gbe asi Islam. Fe ni to Olorun ba feran. To lo feran Olorun. La su ba ola. Aspa wa ti ku. Umoru ni koda tu vois tu gonne tu bosses on a un salamo on a du ani on a du wa kou la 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 on ne va pas chercher gochu non le sibe partout quoi et dans le bas faire ah on fait pas au lit on a du wa aina ali ali ba wa mosalasi kou wa mosalasi pour quoi on trouve un mosque après pour le gbogbo awon to na ba fe eni ti olorun ba fe to na fe olorun awon ani o si nbi ki lo se oloju kan yo lenu ale ni ko lo mu wa awa mu se nalige ale ni wa sa do asi o wa fe pa oju yen oju na wa lo lese kese o wa ni asi ai lo si ilu bae lo se dawa be ba pe okan pe lo gba islam latowo eni olori jaye ati so nbe ninu re lo. So I got a combo dala. If I don't get a minute, I'm not going to get a minute. I'm not going to get a cemetery. So I've been working from 5 to 6 months. Alhamdulillah, Rabbi Alameen. It's a Mourinho. Mourinho. And the whole group, Allah, I'm going to go to Mourinho. It's a text. Il est sorti, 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 il est Banga aussi, il y a des boubains. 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 Il y a des Il m'a dit que je ne pouvais pas faire un peu de temps.
jina ni pe ta ma fa ba ti se gbianju e de ka acknowledge gbianju won ka appreciate don the education afa musa bu da fa to se we research lo se the genesis of all this festivity this is January 31st in come and January 1st Valentine April Fool birthday wedding ring wedding cake bread's made flower gay redder train Christmas tree gbogbo bita ti bere ori ibu ye ibi to wa date ku bere wa ninu we Jonathan se gbe Christmas tree ko Abuja o do bi se Christmas tree yen o lo pari 100 km of road. Yàwó ló tọrọ sí ní Christmas kọlá ọ̀dọ́ ìlà kan àwọn ọlọ́ tọrọ sí àtọ̀nà yẹn àtọ̀nà Christmas owó ti jóná tẹ̀wọ́n ní Nàìjíríà náà wọ́n ń ro igi láṣọ igi wọ́n ń ro láṣọ igi ń tọ́nà yá. Àwọn onítọ̀ pẹ̀lú ọ̀sán wá gbọ́wọ́ bí Jésù nínú December wọ́n tún wá bí Jésù. O wa no we o soro ariyanjiyan British and Britannia encyclopedia o je to sugbe de Quran ki sabi si won to ni pe won ya won meta kan mu ebo wa nigba to bi Jesu to asko ta ti won bi ye asko tutu ni ki je December de kon ye se pe awon oro kan ma ti pe ìmá wá lérò ẹ̀ bá lọ́wọ́ àbájọ pé nígbà tó máa bá náà bì orí láwàá ni ó bá gbé sọ́wọ́ ó bàtà sẹ́sẹ̀ ó jí àwọn kan ìmọ̀lẹ́gbẹ́ rárá o ìgbà wọn náà dá góólẹ̀ àgọ́ ọwọ́ ọ̀fọ́ orí láwàá ní àbẹ́bí lérò láwàá ní owó bàtà ó lè tì ró ìyẹn tó sọ a máa kó yá jàdá gò. Irọ́ kan sì mo wà lẹ́nu ẹ náà tọ̀lá ní bá dùrọ̀ àlàyé náà àbá àkọ́ ní gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ ẹbí ájú rẹ̀ ó ní àkọ́kọ́ ni pé bí sàmì àtìrẹ wàdà àkọ́kọ́ ti pàdé àná bí o kùbá ni kùbá tí ò rújú so ìgbìyànjú wá ní wàdà ẹ̀ ẹlẹ́ẹ̀kejì ó ní jíríta ṣàráfàlì mẹjìnà babarọ ni ìgbà dára bí wọ oúnjẹ mọ̀jínà kí ló ń jẹ́ yẹtírìd gbẹtírì jíta ṣàlọ́fíkà ní mọ̀jínà olùsùn ọkọ̀ sí mùtúrà mọ́lẹ́ àbá ẹ̀rọ ìyá dáì wọ́n pe lárúbáwọ̀ mọ́ dáì tí lárúbáwọ̀ mọ́ dáì wá jẹun ni ànẹ́bì ló jẹ́ kọ́ gbogbo ló jẹ́ kí ni dáì rosalie mọ́lẹ́ àbá ẹ̀rọ ìyá dáì historically geographically gbogbo ẹ̀dùn kálíkálí àkóẹ̀sán orin yẹn olùtọ́lù tẹnumọ́nà ni wọ́n fi lọ àtijọ́ pàdé ànábì tọ́lá lè bá dìrò aláìná wọ́n sọ ní wùkẹ́. Àwọn ọlọ́mi àti pé gbogbo wọn náà la ìgbà tó wọ́n ti wá yá wọn tí kò pọ́ọ̀tù kúrò ní marina ibẹ̀ làwọn máa ń lọ àmì tó fẹ́ fọ́fẹ́ bọ́ọ̀mù tí kọ́ níbi wẹ́rẹ́ ni kò dẹ̀ sáfà kíkí tọ́lẹ́sọ́mọ́ pé tá a ṣe yẹn àmọ́ àpá àpá bí ìpẹ́ lẹ́kọ̀ọ́ yìí o bí ìpẹ́ lẹ́kọ̀ọ́ sọ́kọ̀ọ́ rí lẹ́kọ̀ọ́ ṣàdúrà létí òkun yẹn lẹ́bùrọ̀ pé gbogbo wa là ń bá wọn ṣe tẹ́lẹ̀ a ti fi christmas a fi fún wọn ó kẹ́kẹ́ wọ̀ bílíkì wọ̀bìà oníjẹ mọ̀ra ara wa tá a bá gbóúnjẹ fún wa à ń jẹ́ àmọ́ nísìn à lè jẹ́ torí pé wọ́n ṣe ń jẹ christmas wọ́n ṣe ń jẹ new year ló bá wọn sẹlẹ̀bẹ̀tì ọdún ni irú sọ́tù máìdá dẹ̀rẹ́ ọlọ́ba ní ẹran tó bá ti pa nìgẹ́rì láàyè yàtọ̀ fífún ọlọ́run ẹ̀ nìjẹ́ iná sọ̀láàtì wà ló súnkì wàmà àyáyá wàmà mátì nìlá ìrọ̀ ìkọ̀ọ̀lẹ́ a máa ń pẹ̀lọ́ nítorí tọ́lọ́ àti pẹ̀lọ́ nítorí new year. Dèjà àtàwọn ẹgbẹ́ mùsùlùmí ìyẹn ló ń dùn mí jù ẹ ti gbọ́dọ̀ ọ̀yẹ́ ẹ̀sẹ̀ látù
changera. Et toi, tu es posta. Elle est pas là, elle doit parler de 29, 30, 31. Bon, du mot. Elle est sortie de la chouli, de la snatch à la chaleur. Tu qui t'as bien, elle a la cause à ma voix, elle a des mines à la alpha, à la homo. Bourou. Courant 36. On va nous mettre à l'eau à l'eau. Mais il est chaud. Ou d'un côté d'un mari, ou d'un côté d'un Ou d'un côté. Il y a un peu de temps, il y a un peu de temps, All the time.
obinrin ti obinrin ba wejo okunrin o o ri la ni from January to December o su preferi ni inu wey eri o su nu bible nbe o su bible o su to wa nu bible ko ma be se ade ko ma se amen ya fa o si special dua lale Tuesday ko si special dua only lale Monday only ni ki mo ko yin yo baba we to saka da to saka baba we to soko ewo la saka soko egbono awon aya lasalatu ele je jira e ko la dua ko wa la le manda dua o le mu ide ho mo fi se ni bi ta pa e to ba mo be ni e da ni o e ba wo iro mi ide ho mo fi se ni bi ta pa ta ama muharram safar rabbil awal rabbil thani jumada alula you know that Daniel, Rajab, Shabbat, Ramadan, Shawwal, the Ramadan of Zulhajj. Ko change ni ko de ni change. Inu Ramadan la nda we. Inu Zulhajj da ma garafa. Won lo ka ti mo. Awa na lo ka ti wa. La ko di no ko. Tele. Gbogbo gbala ni ṣàdúrà àmọ́ pé à ń ṣàdúrà pa fẹ́ wọ ọdún tuntun irọ́ o a ti wà ń lọ ọdún tuntun oṣù kejìlá wà yìí èyí ni 17 of Safar oṣù ojú ọ̀run ó ní yọ́mọ̀ àlákọ̀ sàmáwá ti wà lẹ̀ àrídì tí kìtáàbì ńlá ẹ̀ lólò. Inna iddata shuhuri inda Allahi ithna ashara shahra. Mejila lo shulana Allah fi kitabi Allahi yawma khalaqa samawati wal arda. Orang buku tak senang sini kau. Iwa maju kau pada sama sini. Jadi yau mah halako, halako sama wati. Itu tu mesti dah sama sini. Di mesti show show ni macila. Ayo anak dewa tu tak senang tati. Alah faham ni. Orang tua nabi wa Isa, anabi ya ulah nabi Isa. Jadi tu celebrate New Year. Elu ni faham kau kongsi. Elle me fait du petit chien. Oye, à mon frère, beaucoup de l'eau. Bon, on va d'accord. Alors, nous, on est d'accord. Ah, qui ça doit encore? Spécialement, il y a l'époque. Tout le temps, allez, là, tout le côté. Elle est là. Alors, là, tu es quoi? Alors, tu as du tout. On est quand même au Japon. Awọn iṣesi kristẹni ni alamide ni mọ n ta sábàbí kọ omi ẹtọ bá ti kọsi awọn ọjọ kan ti dara wọn. Àwọn ọ̀rọ̀ pé ẹtọ́ tó bá balaye ó yẹ kó dúpẹ́ bẹ́ẹ̀ ni ọdún tọlọ́run nìyí gbogbo ẹtọ́ bá máa láyé rárá àjẹpà máa bá sọ ọdún òòṣà oko nìyẹn torí ọdún náà ni. Ọdún lọ́dún ẹ̀yọ̀ bẹ́ẹ̀ ni ọdún lọ́dún sálúmọ́kì àbá wọn ṣe ọdún ni kí ni yàtọ̀ ẹ̀ ọdún lọ́dún egún òòṣà kan náà ni decorated monkey òṣò ìbá tòṣà yorùbá òṣà lòṣà ń jẹ́ ẹ̀ wá sọdún ògún ẹ̀ sọdún ọ̀ṣun ẹ̀ wá sọdún january. Ẹyin musulmi gidi tẹ ma pẹ ma bọlọ ma pàdé lẹsẹ ògbèjì famankana yẹrìjú òní kọ àrọ bí. Wọ́lá ń ká ní ẹ̀yẹ́dì ìjú lọ. Ṣé ìta máa dún náà nìyẹn? Wọ́n yọ ní àfẹ́rí. Náà. Fàyà mẹ́rin amẹ́rà sọ̀lẹ̀ ha. Wọ́lá ìṣeré bẹ́ẹ̀ bá dàtí. Wọ́n yìí bọ̀ mẹ́rin àhà.
call a remarking at the celebration. Iyan lo ranti pe ito ba eni kan ba sele. E to da so de pa celebration. Ki ka je ka mu. Ninu Islam leji na la ni. Odun awe atodun leya. O da mo lutu to so do. Maulid Nabi ki sojo. Ijira go ki sojo. Wallahi ma kin ni. Ma kin ni pia. Ijo bayi o. La wa musuluku lati Mecca lo si Madina. Ijo bayi o. La bi Adebu Muhammad. Ki se Eid. Adebu lo so be. O ni Eid meji na ni Eidaini. Eid al-Fitr wa Eid al-Adha. Allahu alayhi wa sallam. Ele lo toro fe to ba fe gbo ko seja abi ni wea ma wo ro to le ba fe po ma wo ah ba e le ah emi ti wa lo odun tutun osu keji mo wa yi ah ki se ba be yato be ni ta wa ni olorun ma yato Awa fa ti o ba yi pada fun ara olorun na do ma se kini ni o yi pada abi olorun ala nu julo olori ofe agba le o ba fe se joko yi awa ta fe wa wa eyi ta fe ba na ba ayi olorun sa se ni aye si fun wa amen olorun sa saye la aye si fun e sa mi jama amen o yi mi ti mo sa Olorun sa saye la yesi fun wa. Amen. Olorun je kan susu Olorun. Amen. Olorun ti tubi lodo Olorun. Amen. Olorun ri pe ko si ase ti fun Olorun. To ya to bi bayi lo ma gba wa ni aye. Olorun ko se Olorun. Amen. O ti to ka na ni makan. O to ka laye. Ya. Aya wa le suna da le ko yi. Ibi bayi na wa. O to loruko. Yelo fa te pade ta ma se ni Ojo kini